ẹ múra sílẹ̀ o òjò ńlá tó lè fa àgbàrá òjò ńlá ó máa ń bọ̀ nípínlẹ̀ mẹ́wàá nílẹ̀ Nàìjíríà. Àwọn ìpínlẹ̀ wo ni? Ṣé ìpínlẹ̀ tí yín náà bẹ́ẹ̀ ẹ máa bá wa ká lọ o. Àjọ NIMET ló kéde bẹ́ẹ̀. Àtúnjọ tó ń rí sí bí ojú ọjọ́ ṣe rí ní Nàìjíríà, ìyẹn Nigeria Meteorological Agency ti ṣèkìlọ̀ pé òjò ńlá máa rọ̀ o tó sì ṣeéṣe kó fa ẹ̀kúnwó omi àti àgbàrá ní àwọn ìpínlẹ̀ mẹ́wàá kan nílẹ̀ Nàìjíríà. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí àjọ náà fi léde ní ọjọ́rú ọjọ́ kẹjọ oṣù kẹrin, wọ́n ní òjò ńlá máa rọ̀ láàrin ọjọ́ kẹjọ oṣù kẹrin sí ọjọ́ kejìlá oṣù kẹrin ọdún 2026 yìí o. Nínú àtẹ̀jáde tí àjọ náà fi síta lọ́jọ́rú ni wọ́n ti sọ pé ìjì yóò tún wáyé láwọn ìpínlẹ̀ kan nígbà tí ooru yóò tún jáde láwọn ibòmíràn o. Wọ́n sọ pé àwọn ìlú kan ní àwọn ìpínlẹ̀ Ebonyi, Anambra, Ogun, Taraba, Cross River, Benue, Imo, Delta, Rivers àti Abia ni ó ṣeéṣe o kí omi yalé àgbàrá ya ṣọ́ọ̀bù kí ó ṣọṣẹ́ níbẹ̀ o. Àjọ náà ni ó ṣeéṣe kí àrá sán lọ́sàn gangan lásìkò tí òjò bá ń rọ̀ tàbí ní alẹ́ láwọn ìpínlẹ̀ náà o. Láàárín gbùngbùn ẹkùn àríwá Nàìjíríà, àjọ NIMET ní kurukuru yóò wà lójú ọ̀run o. Ó sì ṣeéṣe kí àrá sán kí ìjì líle sì jà nípínlẹ̀ Plateau, Abuja, Niger, Nasarawa, ìpínlẹ̀ Kwara, Kogi àti ìpínlẹ̀ Benue o. Kódà lọ́sàn-án tàbí lálẹ́ ni yóò jẹ́ o. Àjọ NIMET ní káwọn èèyàn tó wà lẹ́kùn gúúsù Nàìjíríà kí wọ́n máa retí òjò torí ó ṣeéṣe o kí àrá sán láàárọ̀ láwọn apá ibìkan nípínlẹ̀ Cross River àti Akwa Ibom o. Àjọ náà sọ pé káwọn èèyàn tó ń gbé láwọn ìpínlẹ̀ tó wà lẹ́kùn gúúsù kí wọ́n yọ pé amúra sílẹ̀ o fún àrá àti ìjì líle lọ́wọ́ alẹ́. Àjọ NIMET tún fi kó pé ooru yóò jáde lọ́pọ̀ agbègbè ní ẹkùn àríwá Nàìjíríà, àmọ́ ó ṣeéṣe o kí àrá sán lásìkò tí òjò bá ń rọ̀ ní ọ̀sán tàbí alẹ́ lápá abẹ́. Wọ́n tún ní ooru yóò jáde lẹ́kùn àárín gbùngbùn apá àríwá, ṣùgbọ́n àwọn èèyàn ìpínlẹ̀ Kogi, Nasarawa, Plateau, Benue àti Abuja gbọ́dọ̀ múra sílẹ̀ o fún ìjì líle àti àrá. Bẹ́ẹ̀ làjọ NIMET sọ o. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ máa bá wa pín ká, ẹ máa fèròǹgbà yín sábàlá àríwísí o. Àlójú tẹ́ ẹ fi ń wò wò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di ohun tí ẹ máa náwó sí. Ẹ ṣeun bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, ẹ ṣé o, a máa lóore. Ètò tó wà ní lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wa ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wa ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24 bàbá gbogbo.